Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Sànbálà wípé ẹ kú àmójúbà apá kejì eléyìí tí ẹ ti ń dúró dè láti bí ìgbà díẹ̀ sẹ́yìn. Apá kẹta sinimá yìí náà ń bọ̀ láìpẹ́, ṣùgbọ́n kí a tó máa tẹ̀síwájú lórí apá kẹta, ẹ jẹ́ ká jọ ṣe àyẹ̀wò ohun tí ó ṣẹlẹ̀ nínú apá kejì yìí. Àwọn ọkùnrin ará Sànbálà tí ó padà wá láti wá ṣètọ́jú ìyàwó àti ọmọ tí ó fi sílẹ̀ ní ìgbà àkọ́kọ́ tí ó wá. Níṣe ni ó tún pòórá lẹ́lẹ́kejì nígbà tí ìyàwó yìí ṣe ìwádìí wípé abara méjì tún ni ẹni tí òun fi ṣe ọkọ lẹ́lẹ́kejì. Eléyìí ló mú kí ọmọkùnrin Sànbálà yìí kí ó lọ, nítorí tó bá kọ̀ tí kò kúrò lóde ayé, eléyìí lè fa wàhálà láti ọ̀dọ̀ àwọn ará Sànbálà ẹgbẹ́ rẹ̀ tó kù, tí ó sì fi ìyàwó àti ọmọ kan tí ó bí tí ó fi wọ́n sí inú ìbànújẹ́. Ṣùgbọ́n ó wá ku ọmọbìnrin kan tí ó jẹ́ ará Sànbálà lóde ayé yìí. Ìpàdé dínú apá kẹta tí ẹ ó ti mọ̀ lẹ́kùnrẹ́rẹ́ bí ìrìnàjò ọmọbìnrin náà ṣe jẹ́ àti ọmọkùnrin tí ọmọ yìí fi sáyé, kí ni ìbáṣepọ̀ tó wà láàrin wọn. Kò ní jù báyìí lọ. Ìpàdé dínú apá kẹta. Ó dìgbà.